àwọn alálẹ̀ ilẹ̀ yìí ó gbè yín. Kúrò mọ̀ ń sùn látàtà rẹ̀ náà jù mí. Ṣé kò tí pẹ̀tẹ́ ti dé ṣá? A ti ṣe díẹ̀ náà, bàbá. Ṣé ò wá sí kí mo rí? Bàbá kó má bàa sí náà ni. Kí wàá lè gbọ̀ bí? Bàbá, ṣe ra wa tá à ń wò yìí, tẹ̀ ń wò yìí. Àwa méjèèjì ni ọwọ́ yìí. Èmi ló ń pè ní Killer Bean. Ṣé ẹ sì rí ẹ yìí tó jókòó sí ọ̀dọ̀ mi? Òun ló ń pè ní Scorpion. Èmi Scorpion. Akéèké bàbá. Tó bá ta yín yóò tàyàn pa. Kọ́ tọ mí. Àgà tó bá ta yín yóò tàyàn pa. Ọ̀rẹ́ ń yé mi bọ̀. Ṣé wá rí ohun tó gbé wa wá báyìí ni bàbá? A ti rìn sí jìnnà jìnnà. A rìn gan. Ẹ jẹ́ ká fi irun lẹ̀ bàbá torí wọn ní ohun tó bá ń ṣe tó bá ń jóni lábẹ́. Ò làwọn sáré bomi pa. Tiná bá ń jó ni tí ń jọ́ mẹ́rin. Bẹ́ẹ̀ni àárẹ̀ ni àkọ́ pa. Ẹ ṣe bàbá ẹ má bínú pa àpò lọ́dọ̀ yín bàbá. Ẹ pa mí. Ṣé rí àwọn kan wà? Wọ́n kọ ìwé ìwé yẹn ní agbára. Ọkọ ni ilẹ̀ lẹ́lọ̀ kọ́ sí ọwọ́ àfi ránṣẹ́ sí wa. Ìwé ọ̀hún dẹ́rùbà wa. Kò ṣe pé ó ń dẹ́rùbà wa bàbá o. Àwa gan fúnra ara wa. Oògùn ni wá. Ṣùgbọ́n a kò fẹ́ gbà. Ẹ mọ̀ kó fi kún. A fẹ́ wá gbára kágbára. Wọ́n ń fìwé ránṣẹ́ sí ní bẹ́ẹ̀ni bàbá. Ìfẹ́ wa bá yín jagun. Ó fẹ́ wá bá wa jagun. Kò dẹ̀ ni wá da kọ́ kógun wọ̀lú wa. Kọ́ tún wá kó wa lẹ́rú lọ bàbá. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lórí àwa yìí. Bẹ́ẹ̀ni àbá. Kò ṣẹlẹ̀ lórí bàbá ńlá tèmi. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ mi. Àṣẹ bàbá. Ẹ ń kí wọ́n á ro yín lágbára. Bàbá bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ro wa lágbára. Kí kì í. Bẹ́ẹ̀ni bàbá. Bí kí ìbọn bá yín kó mọ̀ ní ràn yín. Orí yín wà bẹ́ẹ̀ bàbá. Ẹ ṣọ́pù lọ. Ìbọn ṣayé láàké kó mọ̀ ṣe ràn yín. Bẹ́ẹ̀ni bàbá. Àdákan ṣayé kó mọ̀ ràn yín. Bẹ́ẹ̀ni bàbá. Bàbá fẹ́ gan. Ẹ mọ mí nì. Ẹ̀mí ọkùnrin méjì. Tẹ́ ń pè lẹ́yìn ọ̀kan. Atari jẹ́rìjẹ́rì. Tí Mánikẹ́ máa sùfèé mẹ́ẹ̀ máa sùfèé. Tí má ní kàrọ̀ sán, àrá dẹ̀ máa sán. Èmi tí mo ní kó jọ ọmọ rọ̀ tó jó ọ̀rọ̀. Ẹ mọ̀ mí nì ń fún yín lágbára. Ẹsìn bàbá. Ń ro yín. Àmọ́ kí n tó ro yín kí n tó lọ fi ọ̀rọ̀ yín bi àwọn alálẹ̀. Kí n tó fi ẹjọ́ yín sọ àwọn alálẹ̀. Ṣé mo lè mọ àwọn tó kọ ìwé sí? Ẹ bá tiẹ̀ gbọ́ orúkọ bákan-bákan, ó lọ wá million boys. One million boys bàbá. Bàbá ti sún sẹ́yìn. Kí ló dé bàbá yẹn sún sẹ́yìn? Ego wa lágbára ká fi kojú wọn. Ọmọdé ọ̀mọ̀gún ń pè lẹ́fọ̀ ogun abẹ́nú gàngàn. Bàbá torí ìrìn ọ̀la sí wa bá ń yìn. Ẹ gbọ́ mi. Ifá tèmi ò ní nẹ́tíwọ́ọ̀kì mọ́ o. Bàbá kí ló ṣẹlẹ̀ tí ó bá sí nẹ́tíwọ́ọ̀kì? Àwọn rúmọ̀ lẹ́ ti lọ sùn, wọ́n fẹ́ jẹ fried rice. A máa wá 4G light fún wọn, kọ́ sì ní Suruku fried rice bàbá. Ifá ìjì bàbá dí a tún máa fún yín. A ní ifá tèmi ti sùn, tẹ́ ẹ bá lẹ́mìí yín lò, táwọn òbí yín nílò ẹ̀mí yín. Bàbá ẹ máa lọlé. Bàbá kí ló. A lè pẹ́ lóògbèrè ṣe bí adàgbàkùn. Gbogbo